Gbemisola òkú ewu ewu iná kì í pa àwòdì àwòdì òkú ewu. Congratulations o Gbemisola, it's your birthday. Olóluwa mayan fanda o ọmọ rẹ̀ wà ló rán mi wá. Ó ní wípé o kò gbókò tá kò pẹ́ láyé àṣẹ iṣẹ́ mi nínú ọ̀la. Ire lóde tó ní o Gbemisola orí rẹ̀ àfirè lọ́jọ́ gbogbo. Ẹ bá mi ká mọ́ bí ọjọ́ o. Sì bá mi kọ́ máa wó síkà ní gbèdégbèjọ. Akíkanjú arẹwà lóbìnrin obìnrin takuntakun ni. Mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Òkú ọdún o, òkú yèédún. Àṣeyíṣà àmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára ọlọ́run ọba. Ìyá Ọlámídé màmá Ṣùbọ́mí màmá Diamond. Ìgbà rẹ̀ ti wù wá Ẹlẹ́dùmarè oníjẹ́kọ̀ kánjú kú. Ìwọ ò ní sọ́dún bànújẹ́ ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe láyé ń bí. Ẹ kí mo ogún aráyìn lágbẹ̀ẹ́dẹ ọmọ arẹ́yìn jàjà ogun ṣe túnde. Gbemisola o mo lólúwa alias omoalayeluwa àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin olóríire ni. Márìn ìyàn fanda ọdún ẹ lóde. Bẹ́tí ẹ bá ń jámọ́ mi kan rárá. Ọmọ rẹ̀ wà lónìí máa kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Àṣàbí àǹdé mọ rírì rẹ̀ gan ni. Ó pa lábàárò mi ni koríko sùn mi ni. Ẹ sì bá mi kọ́ lọ́rọ̀ mi kókó ọdún. Òjò pa mí o. Òjò pa mí má ṣe pọ̀ rẹ̀ mi kórìjọ́ pẹ́ láyé. Owó màmá Ọlámídé o mọ̀mísí Ṣùbọ́mí ni màmá Diamond. Ayé òní ṣọ́npẹ̀lẹ́ lórí ọmọ. Iṣẹ́ tó o ṣe lórí ọmọ òní dálẹ́dọ̀ òfò lágbára ọlọ́run ọba. Ó di ilé àwọn bàbá tó bí yín lọ́mọ èrò ti rìn bẹ́ẹ̀ ó mọ̀ ṣàfihàn. Ẹ kí mo gún o. Ire mo gún o. Ondo ọmọ arẹ́yìn jàjà ogun máa ń gbọ́. Jájájájájájá Gbemisola bẹ́ẹ̀ lẹ́yìn òní jàjà mọ́. Ọ̀jájá la ó máa pè yín títí dọ̀la ó máa wúrin túrin rọ. Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ràn. Bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ̀. Ìrèmọ̀gún níyàn máa wíṣẹ́. Owúlẹ́wúwọ́ aráyìn lágbẹ̀ẹ́jọ máa wúrin túrin rọ. Àgbẹ̀dẹ ní ṣùṣù lọ́nà ti ire. Ire ló ti ń bọ̀ lọ bá ń mọ́kọ́ wá. Èmi náà ò ní bọ́ mùsùbọ̀ lálágbẹ̀ẹ́dẹ. Ọmọ rọ́wọ́ Gbemisola ìjọ alágbẹ̀dẹ ò bá rọwọ́ mọ́. Tọlọ́kọ́ta ládà wọ́n máa rọwọ́ lọ́dọ̀ òkun lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ fínà. Bẹ́ẹ̀ fínà wọn lẹ́ ṣeun. Bẹ́ẹ̀ fínà wọn lẹ́ ṣeun. Ẹ̀kítọ́lá níyàn máa dára dọ́kì. Sagada lọ́nà ti ire. Mo lólúwa o. Ilé ẹ̀kí mo gún aláìlágbẹ̀ẹ́dẹ ọmọ awúrin túnrin rọ koríjọ́ pẹ́láyé. Ọmọ rẹ̀ wà lónìí máa kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Àṣàbí àdé fúnra ẹ̀. Ọmọ ọ̀kan bí ẹgbàá àgbèjọ lórí ire ni. Ẹni ọkùnrin kò lọ́nà tó ní wípé. Bẹ́lẹ̀ yóò já ẹni àti ìdálé ẹni. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ni ìwà. Ó ní pẹ́pẹ́pẹ́ lówó ṣàrọ̀ o. Àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀ ẹ̀nà. Ọ̀tẹ̀lẹ̀ yí pẹ́ lágbára ọlọ́run ọba. Ayé òní jalè wọ́n pé wọ́n ni. Ìgbà rẹ̀ ti ń wù wá Elédùmarè oníjẹ́kọ̀ rámáyé. Òjòjò níṣòwò kó má lè nájà kókó lára ọ̀tá máa lè. Àjò ló wà yìí o. Èèyàn tó bá ní ọmọ bọ̀lọ̀ ní délé bá. A ò ní gba lẹ́tà bànújẹ́ lórí rẹ̀ lágbára ọlọ́run ọba. Níwò yà mọ́dún a ó tún jọ péjú ṣe lè yí fún wọn. Ìgbà ọdún kan. Congratulations o Gbemisola, it's your birthday. Olóluwa mayan fanda o ọmọ rẹ̀ wà ló rán mi wá. Ó ní wípé o kò gbókò tá kò pẹ́ láyé àṣẹ iṣẹ́ mi.